Ní àṣálẹ́ tí ó wọ̀ kan, lẹ́yìn tí àwọn ọmọdé ti ṣeré ní etí òkun, Tochi àti Kimani padà sí ilé, wọ́n sì rí màmá àgbà tí ó ṣàìsàn. Ó ń wúkọ́, ó sì ń gbọ̀n, ọkàn àwọn méjèèjì yìí sì dàrú. Ní kíákíá, àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ kékeré méjì sáré wọnú igbó láti wá àwọn ewé pàtàkì láti jẹ́ kí ara màmá àgbà yá. Wọ́n fún un ní ewé náà, àmọ́ ara rẹ̀ kò yá. Lẹ́yìn náà, àwọn àgbàlagbà mìíràn ní abúlé bẹ̀rẹ̀ sí ní kọlu ikọ́ àti gbígbọ̀n pàápàá. Tochi wí pé nǹkan kan kò tọ́. Nítorí náà, àwọn ọmọdé wọ̀nyí pẹ̀lú ìgboyà padà sínú igbó láti wá ìrànlọ́wọ́ díẹ̀ sí i. Ní àkókò yìí, wọ́n pàdé igi osè, igi tí ń sọ̀rọ̀. Àwọn ọmọdé béèrè fún ìrànlọ́wọ́ rẹ̀, ṣùgbọ́n igi osè sọ pé òun kò lè ṣàtúnṣe rẹ̀. Ṣùgbọ́n òun mọ àṣírí kan. Ó sọ fún wọn nípa adágún ìyè kan tó ń dán tí ó farasin jìnnà réré. Omi rẹ̀ lè jẹ́ kí gbogbo ènìyàn ní ìlera. Àmọ́ o, fiyèsí wípé ejò ńlá kan tí ń bani lẹ́rù tí ó ní ìwò àti àwọn olúpupa ń ṣọ́ adágún náà. Díẹ̀ nínú àwọn èèyàn rò wípé ó jẹ́ ìtàn lásán, ṣùgbọ́n Tochi àti Kimani jẹ́ akọni ńlá. Wọ́n rìn inú igbó kọjá lọ́sàn-án àti lóru títí wọ́n fi rí adágún dídán náà. Wọ́n yára bu omi sínú ìgò wọn, ṣùgbọ́n lẹ́yìn náà, ejò ìbanilẹ́rù jáde. Ó tóbi. Tochi àti Kimani gbìyànjú láti sáré, ṣùgbọ́n ejò yẹn lé wọn. Wọ́n sáré, ṣùgbọ́n ó lé wọn. Wọ́n sáré, ejò yẹn sì ń lé wọn. Ó ń gbìyànjú láti mú wọn. Lójijì, Kimani rí àmì búlúù kan lórí ejò náà. Ó rántí pé òun rí nínú àwọn ìwé bàbá àgbà. Ó jẹ́ àmì idán fún ọgbọ́n tó yàtọ̀. Bí wọ́n bá fọwọ́ kàn án, wọ́n lè bá àwọn ènìyàn ọlọ́gbọ́n sọ̀rọ̀. Tochi bẹ̀rẹ̀ sí í ṣe àwọn ojú àìmọ̀gbọ́n wá láti jẹ́ kí ejò wò kúrò. Nígbà tí ejò yí ojú kúrò, Kimani fò lórí ẹ̀yìn ejò náà. Ó fi ọwọ́ kan àmì búlúù náà, àfi pìún. Ìmọ́lẹ̀ funfun dídán tàn. Kimani lọ sí ilẹ̀ ibi idán. Lẹ́yìn náà, ó padà wá. Sì wò, ejò náà sì jẹ́ ọ̀rẹ́ wọn. Pàápàá, ó fi ọ̀nà àìléwu láti lọ sí ilé ọ̀wọ́n. Kimani sọ àwọn ohun tí ẹ̀mí ń sọ fún Tochi. Màmá àgbà kò ṣàìsàn láti inú òtútù déédéé. Ó jọ́ láti inú èéfín nígbà tí ó ń ṣe oúnjẹ lórí iná. Wọ́n nílò láti wá ọ̀nà láti ṣe oúnjẹ láìsí èéfín. Nígbà tí wọ́n padà sí abúlé, wọ́n wo àwọn ìwé bàbá àgbà. Sì wò, wọ́n rí ọ̀nà kan láti se oúnjẹ pẹ̀lú oòrùn. Wọ́n rí àwọn àpótí ńlá àti àwọn àpótí kékeré. Wọ́n kun àwọ̀ inú àwọn àpótí kékeré ní dúdú bí alẹ́. Lẹ́yìn náà, wọ́n kó àpótí dúdú náà sínú àwọn àpótí tí ó tóbi pẹ̀lú ewé ìrẹ̀dòdò àti aṣọ tí ó gbó láti mú kí wọ́n mú ooru. Lẹ́yìn náà, wọ́n lo ìwé dídán láti fi ṣe àwọn dígí oòrùn. Wọ́n sì dì wọ́n sórí àwọn àpótí ńlá náà. Fún òrùlé, wọ́n lo àwọn àpótí mọ́ bíi ti àwọn ilé èéfín kékeré aláwọ̀ ewé. Gẹ́gẹ́ bí ìyẹn, wọ́n ṣe àwọn àdìrò oòrùn tiwọn. Wọ́n kó àwọn ìkòkò oúnjẹ wọn sínú. Wọ́n sì yí dígí náà sí oòrùn. Láì yára, oòrùn ṣe oúnjẹ wọn jiná. Kò sí àwọn iná èéfín mọ́. Abúlé náà kẹ́kọ̀ọ́ pé oòrùn jẹ́ olùrànlọ́wọ́ ńlá. Bẹ́ẹ̀ ni gbogbo èèyàn ní abúlé Màláíkà ṣe àwọn àdìrò ti oòrùn títí wọn. Wọ́n sì ń gbé ní ìdùnnú láéláé lẹ́yìn náà nípa ṣíṣe oúnjẹ pẹ̀lú agbára oòrùn.